العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. لا بيأت بابا ماما أبا أدام الله آياته. fún gbogbo olúwara ẹ̀rọ bàbá àfa wa ni wọ́n jẹ́ àlùbáríkà náà tó wá jáde láàrin bí ọdún mélòó kan sẹ́yìn worldwide. Allah. kọ́dà bí a bá mìíní ẹ̀ ní mìíní pé afẹ́fì àhàn lè mà ní ó ti di yìí. Alhamdulillah. ọlọ́run níjọ́ tán di Sheikh Al-Adabiy Al-Adabiy. Àmín. ẹ̀dá kan má bínú lọ́mọ èké tèmi bàbá ti ń dára bọ̀ pé ọlọ́run níjẹ́ dẹni àná o. Àmín. Saudi tẹ lọ́njọ́ ní ìtẹ́ lọ sí umrah tẹ lóbi oṣù mẹ́ta gbogbo làbárí wọn la gbọ́ ọlọ́run yóò àwátá wà lóyìn wọ̀ bá ti mú àbákalẹ̀ lọ́hùn pé ẹ̀ níjọ́ lọ mọ́kún tí wọ́n rí lára wọn. Allah. wọ́n wá sí pé àfáà wa yóò ọmọ ìwọ tẹ̀ ṣe lárúbá lọmọ Kùránì ké báyìí owó tí wọ́n ní wọ́n máa fún àfáà àmọ́ fẹ́ ìlú yìí bẹ̀lẹ́ mi wọn wọ́n wá sí ó lé ní 10 million naira Nàìjíríà lóṣù. ojú iná ni ti wù yìí bí ọba rí bẹ́ẹ̀ tètè gba máìkì jẹ́ mo ti gbọ́ ọ̀nù lọ́dọ̀ àwọn tí ọ̀dọ̀ tẹ̀ sọ tí ọ̀rọ̀ náà tójú. Sheikh Ibrahim Sababa Danzaria ẹ̀yìn kí àwọn èèyàn náà nù Sheikh Masoud ọ̀rẹ́ mi Sheikh Tawfiq gbogbo wa tẹ́ ti rí àfáà Sheikh Ibrahim oní nǹkan Sheikh Lukman ẹ̀rọ bàbá wa gbà ọ̀hún mọ̀ mọ̀ yín dáadáa bàbá ìmámù ní níbi mọ̀ wàláì irun gbà tó ti kú mẹ́ ní òjé kí fẹ́ dáa mọ̀ ẹ̀rọ pẹ̀ dáa padà síbẹ̀ torí Ọlọ́run nígbà tẹ́ wá náwó ìdí ìtumọ̀ ẹ̀sẹ̀ ní gbẹ̀yìn ní Ọlọ́run jẹ́ ní ìfẹ́ ẹ̀rọ pẹ̀ dáa gbà wọ́n padà bọ̀ bẹ̀yìn ẹ̀dá fún kí ló tó súrò ní kó ti kí làbárí ọkàn mi lé pé orun gbà náà ti jáde gbogbo ẹ̀yin òbí oní nǹkan tẹ̀lé àwọn ọmọ wa Ọlọ́run kó dákun Ọlọ́run má fà àwọn ọmọ náà sì bànújẹ́ fún yín ẹ̀yin ọmọ ṣahada ẹni náà ẹ kó àga yín lẹ́yọ kọ̀ọ̀kan wá sí tí mo fẹ́ sí ẹ̀yin nìkan lẹ ní àmẹ́yìn òbí ẹ̀ máa bá ara mo sì fẹ́ kọ́ tẹ́lẹ̀ máa wà báyìí ẹ̀yin ọkùnrin ẹ máa pẹ̀yọ ọkùnrin ní ọkọ̀ ṣáájú báyìí káwọn obìnrin wá wà lẹ́yìn wá sí mi ẹ dákun ẹ gbà mí láyè ní ìṣẹ́jú méje bàbá ẹ̀yin ni ẹ mú fún táìmù tó báyìí tó tẹ́ ìṣẹ́jú méje dákun báyìí tẹ̀kàn ní ó tó pẹ̀lú ògbó Ọlọ́run ju máìkì rẹ̀ tó àwọn ọmọ bá ti kó àgẹ́dẹ́ yìí ní tó bẹ̀rẹ̀ bọ́ báyìí tó síwájú mi báyìí náà ọ̀yá tó gbọ́rọ̀ báyìí ọ̀yá ẹ máa wá tẹ̀ ẹ̀yin obìnrin ẹ máa wá tó ti yín sẹ́yìn wọn. ayé ti débi kí a máa bá wọn tí wọ́n kí ń sọ̀rọ̀ àmọ́ tí wọ́n dà lọ́la èmi náà fẹ́ kọ ìtàn kalẹ̀ fáwọn ọmọ yìí pé kọ́dàjọ́ ti ń ṣe wòlímà tájú ọmọ lẹ́yìn ló ṣe wà sí mẹ́. Sheikh Ibrahim àfáà kan darí ètò kíkí yín ọ̀tọ̀ ní ẹ̀kọ́ àpọ́nlé mi àfáà wa mo yọ ọlọ́run jẹ́ máa wà dáadáa almudir Sheikh Saleh gbogbo àwọn àjọ jáde lè kí lọ́dọ̀ àdájá àgbà sẹ́ẹ̀tì kan náà ni wá 2007 làwọn jáde lè kí lọ́dọ̀ àdájá àgbà ọ̀tọ́dún méje nísìn ọ̀tọ́dún méje 2007 Allahu Akbar wọ́n ló di 10 years a sì tún jọ pàdé àmọ́ wá sí ìpìlẹ̀ ra wa ọlọ́run sí òun dákùn jájọ sí dáadáa kù láyé báyìí náà ọdún sì dálẹ̀ mi tó gùn. A'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim ẹ̀yọ́ máa yẹ máa gbọ́ wá sí náà. A'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim. bàbá ẹ má bínú òun fà tí ó dùn mọ́ yín àmì ẹ̀sà máa bá wa kátìkò mẹ́ ọlọ́ni inna hadha lafi suhufil ula صحف إبراهيم وموسى قلت طرع رزق إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى ما كانت صحف إبراهيم كنت ترى النبي إبراهيم وصحف موسى كلا وترى طلعوا فالنبي موسى طلعوا واني إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى إن هذا لفي الصحف الأولى ẹni tó ìbọn wọn ní àbárò sí Suhufi Ibrahim wa Musa. ẹ̀yọ́ mọ́ ní wọ̀lí mẹ́ni náà àfáà yìí ni máa sọ fún yín pé lákò ní ẹ̀yin òbí ẹ máa bẹ ara yìí pé la tamshi illa tahiral qalb. tẹ́ bá ti pìyàn lórí Kùránì ẹ máa rìn lákò ní gbogbo orin tẹ́ bá rìn gbogbo ẹni tẹ́ bá rìn ẹ máa fi inú kọ ọkàn kan máa fi bá a sí ọkàn yín ẹjọ́ máa ń gbà tẹ́ ti dó Kùránì àbó Kùránì kọ́ ni ẹjọ́ kọkàn yín ọmọ mọ́ wàlísàn ẹni tó bá jó Kùránì tẹ́ bá ti ní àfáà lágbájá o àbókè Kùránì o mùmí ní òdodo ní o kò gbọ́dọ̀ máa rìn mọ́ illa tahiral lisan ẹ má máa sọ̀sọ̀ kú sọ tí wọ́n bá ń kọrin òfò ẹ̀yin ò gbọ́dọ̀ bá wọn kọ́ mọ́ tí wọ́n bá ní kí ló dé ẹ láwà lọ lè kéwù ẹ̀yin bàbá ẹ dákun ẹ máa gbọ́ tí ìṣẹ́jú méje mi ó fi ṣẹ́jú èrò wàlíyáde ẹni bá jọ máa kéwù tó jẹ́ àfáà tó ké Kùránì wala tamshi àfáà dájú kọ́ máa rí ọmọ kéwù tẹ̀ pé ìwọ́n máa kéwù mi ọlọ́run wala tamshi illa tahiral yadi ọ̀nì tó bá jọ àfóhùn kéwù àfáà mi àfáà ẹni tó bá já àfáà tó lọ ní kéwù ọgbọ́dọ̀ máa rìn kọ́ máa mú kan mákan
gbogbo ń tà fọ́ bá sí tí wọ́n máa sọ pé ṣe kó olú kí ẹ má dédé o ẹ má jà ẹ má máa rorò kúrò sí yẹn ẹ sí lé ní ẹ pariwo ní ẹ má máa sọ̀sọ̀ fún sọ́dí mélòó ẹ má máa mú nǹkan oní nǹkan mọ́ tí ó di mélòó ọwọ́ ni ìṣìdá àgbọ̀ sọ̀rọ̀ báwọn ẹni ọlọ́run ti máa ń ṣe ní kẹ́ ẹ máa ṣe láàájú wà láṣírẹ́ àgbákùn mẹ́rin àfà láyé lónìí tipẹ́tipẹ́ náà sí ní Bal'an múnú bàwọ́rá ẹ máa rìnrìn àfà ilé rí ibú àfà mi ò ní lè rí ibú ní ó fi yẹ ẹni tó bá lóhun kọ́sẹ̀ rẹ̀ tó bá gbẹ̀yìn àfà wọn yóò gbẹ̀yìn tiẹ̀ náà ẹni tí ń rìn dáadáa gan bẹ̀rù pé sóhun ó sì rá lérí ẹ̀ ká tó wá pẹ́ ni tí ń rìn dáadáa ẹ̀yọ́ ọmọ sẹ́ ẹ̀ ń kọ́ tí ń sọ ọ̀rọ̀ làbá ń sọ wọ́n ọwá ni watilu da'iman ayatillah Kùránì tẹ́ kéyì ẹ má dàgbà fún wa bí yín pé wọ́n wá ní ẹ̀yìn náà kéyì àsìnkà mẹ́kà rẹ̀ lè jáde wọ́n lọ lé kébẹ̀ tí ìrántí mọ́ àgbákò ńlá níwájú Ọlọ́run ẹ má ké Kùránì gbogbo wallahi al-azim ẹni tó bá tẹpẹlẹ mọ́ Kùránì láti kékeré ká burú tó lè ṣe yọ́yà máa wá níwá àdánwò ní kìí sọmọ anábì Ádámù lórí ìfisẹ̀ yàgàmá àpọ̀pọ̀lọpọ̀ wá ti ju Kùránì lẹ́la burú fi ṣe wá tẹ́ ìgbéri èmi tí mo jó yìí náà ká tó máa mú kàn má kàkà máa ṣe kíní kan àárín wa pẹ̀lú Ọlọ́run ní ọ̀dá o àti kéèkéè ìká máa bẹ́yìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa fara mójú òun kọjọ máa pa wá òjò ìrìn ní ọjẹ́ fún yín àfárọ̀ sí Sheikh Ibrahim ẹ̀dàkùn ọkùnrin ẹgbẹ̀rẹ̀ ó ti bí àbí tàbí sọ̀rọ̀ fèlè rúrùlá sọ̀rọ̀ fèlè Ibrahim gbogbo ẹni tó rẹ̀ bá dùn sí tàà tó fáwọn ìpínlẹ̀ Allahu Akbar ẹ̀dàkùn wọ́n nídìí àbí wọ́n nídìí ẹ̀ ọmọ kéwú kan náà ló ṣe gbogbo tẹ́ ma gbọ́gbọ́gbọ́n gbogbo aná bá ti ń ṣe kìí ẹ ma bẹ̀rọ̀ fún wa ní ọlọ́mọ jà sí yàn bá rìn àmọ́ àwọn ọmọ ìta bá ti sọ ìfún aláti ìsìn bá ti wà nú ọpọlọ wọn tẹ́ òbí wa bá ràn wọ́n lọ́wọ́ wallahi ẹ jèrè wọn jọ àfà àkọ́fẹ́ kọ́kọ́ wọn gan lọ mélòó láàfà fẹ́ jẹ́ mẹ́ afárọ̀ sí nígbà dákun má kéwú mọ́ fànẹ́bí yọ afá wa ní bó ti rínú ó ní Kùránì ta ní ọmọ kéyì fa innaha nurun lil aqil ẹ lọ ẹfẹ́ sí káàkiri bẹ́ẹ̀ bá gbọ́kọ́ mà ní ọkọ̀ kan ní first class nínú medicine ó nínú kìnìkan ó nínú kìnìkan ó lẹ́ máa gbọ́ tí wọ́n ní àwọn ọmọ tó há Kùránì ní máa ń tan ìmọ́lẹ̀ sọ́pọlọ afá yìí mo sọ fún yín gbogbo ilẹ̀ sí mẹ́bẹ́ àwọn òbí tó ti ẹ̀bí mi wọn lówó tí wọ́n rán mi lọ lé ìwé tẹ́lẹ̀ ẹ̀yìn àtijọ́ ìfrance wọn ti mú wa lọ lé kéwú àwa wọ yunifásitì bóò láti máa wá ka tí Ibrahim ó yẹ yín bẹ̀ bóò láti máa ka GNS sẹ́ẹ̀tì máa kí wọ́n yé sàánú yàn department tó le jù láyé GNS ní ẹbẹ̀ àdánwò Ọlọ́run ibi tọ́nà kó sí yunifásitì nù tá a bá fẹ́ exam báwa ti máa bí èyí ti máa lọ lé Janet báwọn àfáà wa ti máa hàn kan lérí wọn pé ayé àbáyìí la lo àwọn àfáà àti Janet ní ti ni wọ́n lo fóònù ká tó lè gbé Kùránì dání yóò ṣòro ní wàá ha èbó bígbà tá à ń hákéwú ní kárí òfàrí tí ní kó mẹ́ alhamdulillah àmọ́ Ọlọ́run jẹ́ inú òsì dáadáa afárọ̀ sí Kùránì tẹ́ bá ti ń ké gbogbo ìwé tẹ́ bá ń kà pátápátá Ọlọ́run máa sẹ́rọ̀ fún yín ẹ tẹ́pẹ̀lẹ̀ mọ́ ẹ sàdúà ẹ máa ké Kùránì ní mọ́lẹ̀ tí máa ń tàn sí làákàyè wa ghadha'un lil fikr gbogbo ẹni tó bá fẹ́ nírò yìí tó dèlò kọ́sà máa tọ Kùránì dáadáa ẹwà àti tó wá sọ ni ọwọ́ ni wa'lam ẹ̀yin ọmọ wà níbẹ̀ ní naam ẹ̀yin òbí ẹ bá wọn dá ní naam ó ní ẹlọ lè máa fi annal insana saliha ẹ̀yin ọmọ ọlẹ́ni tó bá jẹ́ ní rí ẹni tó bá jẹ́ ìyẹn rí huwa alladhi lam yubdi illa bi madhari taqwa òun lẹ́ni tó ṣe pé kò ní farahàn ayé àyàfi pẹ̀lú ìfarahàn ìpáyà Ọlọ́run ẹ má ṣe bí ẹ̀hàn náà ìjọ tí wọ́n bá ń jó ẹ má bá wọn jójó wèrè torí ọmọ tó fẹ́ ṣe freedom òru wọn lọ léwé ọwọ́ fẹ́ ṣe freedom tí wọ́n tún ní kọ freedom bábá ọfẹ́ ọdún wá ní ọwá ní night party ọfẹ́ ṣe wọ́n wá play kíní láti alẹ́ ohun tó fi dárọ̀ àwọn tí wọ́n fi àwọn ọmọ òfò ní àní òfò náà ni wọ́n gbẹ̀yìn tẹ́tọ́ pọ̀ ẹ má bá ẹnì kankan pé wọ́n máa rí pa kí láti ẹ̀yìn tẹ̀ ṣe bí ọ̀dẹ̀ báyìí ẹ máa ní alọ́ ní ìkéwu ni kò sí ẹni tó bá gbọ́n níwà lìjánà o torí ẹni tó bá gbọ́n ní ojú mi múnú àwẹ̀ òun yóò sì ní kírun yóò lọ́lọ́ gbé wa mára ni ẹ yóò bá nẹ́bí báwọn ni afárò sí kéwu jẹ́ ìṣáájú mi kù ṣáájú ẹ̀dá kan wọ́n ló subhana rabbika rabbil izzati amma yasifun wọ́n ló ti pé náà ẹ̀dàkùn ẹ̀dàkùn ẹ̀jẹ̀ ń dádó náà iná ojú wa padà wáyé àwọn yẹnyẹ gbogbo ilẹ̀ lálùbáríkà ẹ̀rí ó tún wá dá padà ẹ̀dàkùn máa wí sùúrù tọ́wọ́ ẹgbẹ́gbà tí àmì bẹ̀lá yìí ni bójò ní wà ní táájú òsì wọn mẹ́ni tó ń ṣe ní òjò ẹ̀dàkùn ọdọ̀ wọ̀nyí wọ́n lámú yájà ẹni tó bá jẹ́ nire kò ní pè kankan illa rabbahu al-aziz ẹ má pè kankan àyàfọ́ lọ́hùn ọ̀sẹ́ni tí ò ní ní ṣòro ìṣòro kéyìn ó sì lọ lè pè nǹkan ní ọ̀yàn fún òṣòro ẹni tó bá pè Ọlọ́run tó bá wà ní òṣòro tí ń pè Ọlọ́run dáhùn ọ̀dáhùn yóò sì máa fóun kú dáadáa ẹ máa wùwà tẹ́ fi kú dáadáa Ọlọ́run jẹ́ nìyí ogun àwọn tó bí yóò ní fojú sọ fún ẹ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin òjò ní o ẹ má bínú àbára bí jù mẹ́fà barakallahu.